Yaniwe. Ata bembe ne bi mandao. Yaniwe. Awon yan ni o otutu o mu close up ni loju. Kabiyesi. Eh, oko yin lona yi bayi. I don't understand. Oko yin lona yi bayi. Lona mi be. Ana. Lana? Bẹ́ẹ̀ni, sir. Ẹjọ́, wọ́n máa rán bí ojú yẹn ni. Bẹ́ẹ̀ni, wọ́n rán bí báyìí. Ah! Kí ló ṣẹlẹ̀? Ẹ dẹ̀ bímọ fún. Mo bímọ mẹ́ta fún. Ọmọ mẹ́ta lẹ bí fún. Bẹ́ẹ̀ni, sir. Kí ọkọkùnrin mọ yín lórí ni. No. Ọkọkùnrin mọ mi lórí o. Ẹ kí lẹ wá ṣe tó bẹ́ẹ̀. Ẹ ṣe wà lájì. Ah! Hey.